se beri a kan de omo ogun wu si oja ja oba video te janle oba to kole otutu ko to ririn o ko to ye o ko to ru o ko to jo ko to da omo ogun wu si mo lai ijoba ni fe oni olori aye ni won je wallahi ai ijoba ni fe oni olori aye ni won je Baba wusa de waju re afori bale fo lori aye Baba Ibo de waju re yo fori bale fo lori aye Baba Yoruba ba de waju re afori bale fo lori aye koda Baba Oyinbo ba de waju re afori bale lodo re.